Ẹ kú ìkàlẹ̀ lórí ètò yín ètò wa Agogo Ayọ̀. Mo ka nǹkan kan lórí ayélujára lórí Facebook nípa ẹ̀gbọ́n wa òṣèré Yemi Solade. Wọ́n ló ti tó ọdún 10 táwọn ti lọ sí ilé ìjọsìn gbẹ̀yìn. Wọ́n wá sọ pé nǹkan tí ò jẹ́ kí àwọn kó lọ sórí ilé ìjọsìn mọ́ ni pé àlùfáà ilé ìjọsìn táwọn ń lọ tẹ́lẹ̀ ó ní káwọn máa wá ṣe ìjọsìn ní ọjọ́ Sunday gẹ́gẹ́ bí iṣẹ́ táwọn dẹ̀ ń ṣe iṣẹ́ táwọn ń ṣe kò fààyè gba Sunday. Wọ́n ní báwọn ṣe kúrò nílé ìjọsìn yẹn nìyẹn. Wọ́n láwọn dẹ̀ dá wà nílé. Wọ́n tún wá sọ nǹkan kan síwájú sí níbi ọ̀rọ̀ yẹn. Wọ́n látìgbà táwọn ti kúrò nílé ìjọsìn náà kì í ṣe pé ayé àwọn lọ ẹ̀yìn. Ipe ọ̀pọ̀lọpọ̀ èèyàn á máa sọ pé tó bá lọ ilé ìjọsìn mọ́ bóyá ayé ẹ̀ máa lọ sí ẹ̀yìn. Ìyẹn ni nǹkan tèmi kà lórí ayélujára pé wọ́n sọ ò. Nǹkan tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ fi bó ṣe yé èmi bí èmi ṣe rí ọ̀rọ̀ yẹn bí mo ṣe rí sí. Àkọ́kọ́, kò sófin tó ní kó nígbàgbọ́ lọ sí ilé ìjọsìn lọ́jọ́ Sunday. Èèyàn lè ya ọjọ́ míì sọ́tọ̀ tó máa gbàdúrà tó máa sin Ọlọ́run. Èèyàn lè ya ọjọ́ míì sọ́tọ̀ tó lè máa jọ wà pẹ̀lú àwọn ènìyàn Ọlọ́run, kò sí dandan pé kó jẹ́ ọjọ́ Sunday. Lára nǹkan tí gbogbo wa ṣe lọ sí ọjọ́ Sunday ni pé gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà, Sunday wà lára nǹkan tí wọ́n yà sọ́tọ̀ tó jẹ́ ọjọ́ táwọn èèyàn kì í sábà lọ ibiṣẹ́. Ìkejì, wọn látìgbà táwọn ò ti lọ sí ilé ìjọsìn mọ́ pé nǹkan kan ò ṣe àwọn iṣẹ́ àwọn ń lọ wájú. Ó lè jẹ́ bẹ́ẹ̀ tí èèyàn ò bá lọ ilé ìjọsìn mọ́ ṣùgbọ́n tí ò jìnnà sọ́lọ́run, ó sì ń gbàdúrà tó bá jó nígbàgbọ́, ó ń ka Bíbélì, ó ń ṣe gbogbo nǹkan tó yẹ kó máa ṣe. Kò sí nǹkan kan tó máa ṣe. Àǹfààní 2-3 ló wà nílé ìjọsìn. Tí èèyàn bá rí ilé ìjọsìn gidi lọ ni o. Ìyẹn á jẹ́ pé àkọ́kọ́ èèyàn máa rí àlùfáà tí a máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ èèyàn kọjá nǹkan tí èèyàn mọ̀. Ìkejì, èèyàn á rí àlùfáà tí Olúwa gbé dìde tó lè ṣe ogun ayé èèyàn ìmíì tó kọjá ẹ̀mí èèyàn. Ìkẹta, èèyàn á lórí ọ̀fẹ́ àtijọ́ máa jọ ṣepọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà tó wà nílé ìjọsìn. Ìkẹrin, èèyàn á ní oore ọ̀fẹ́ àti bá àwọn èèyàn pépọ̀ láti yin Olúwa, láti sin Olúwa, láti dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ìkarùn-ún, láti ilé ìjọsìn ní ìgbà mìíràn èèyàn á tún ráwọn ẹlòmíì tó máa dàbí ẹbí ọ̀rẹ́ ará tó jẹ́ pé a lè máa fọ̀rọ̀ lọ tá a jọ máa ràn láwa lọ́wọ́. Ìyẹn ni àwọn àǹfààní tó wà ní ilé ìjọsìn. Mi ò rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò yín ètò wa Agogo Ayọ̀ lónìí. Dọjọ́ mi ọjọ́ rẹ̀ ó dìgbà.